Honore a Maleka. Honore a Wangatifinipuriata. Olorun ipe to gbe mi duro oji kutukutu daso pampora olorun mi bawo o ba ni ko se se ko sani to le da duro o ba won le da kini on duro ko sani to le mu tasi waju bi mo se wo bo se kan bi to eru re ma mi o baba lagbara eni nla ninu somo eyin te mo ti to bi re dide ke juwo si e fo ri bale fun o e fo e fo ri bale fun Baba ni wakati gbese owo re ka igbogbo aye le mo Lakers bayan la ramedisha lasa laye mi gbe ogun wakati na deta yo wariri labe agbara mi mo Jesus, ah, Baba lafi otito, Baba mi mati ki shabosi o, alagbara laye atorun, Baba o Baba igbala. Oba ti sare dile Oba ti so gbe digoro Baba wa o to si Alagala de wure Ma ye adopi o Memo ni ko sile Alayo Alayo re imo ba mi yayo Edu mare moti saye mi laye Ana yore o imo pa mi yaya Ana no mi mo moti saye mi laye Baba mi dara mala Ma polongo re fayo Ma ti a polongo re Ilori Ma polongo re faye o Ma kede igbala fone Ma polongo re fokunrin Lakers Ma polongo re fokunrin Molongo E wa ba mi yin loko Ewa ba mi ni olorun ara Mo ti ni Jesu ni ba mi o E je ko mi le yi ma dun bo se nu Ka jo soro iwe to de joro Bobo lorin to ba le pata ni mo ki Ajere ayin oni sali yi E ba fala fala lo mi mu ko lo joko na
Oni tambolo duru ini suru. Awa yi. Awa ti o le ni koko. Awa ti o loni su, awa ti o niran. Awa ta lo lowo to fun wa lori attention. Awa to lorun wa leyin wa. Alaya. Bo ba fe gbowo mi mi. O ni ki mu 20,000 wa fun 1 hour. Lo la ra pe mo le ma san lojumo na. Bo fa gba 10,000 for second. Sami pio. Lo la ra pe mo le ma san lo second. Ọlọ́run bá ń gbowó ìgbọ̀nsẹ̀ kó tó di pàṣẹ. Èrò ọlọ́run bá lọ́run lè máa bà lọ́wọ́ kó wá wa. Àwa là ń gba bàdágìrì mọ́ Ìbàdàn. Àkúrẹ́ mọ́ kò bẹ̀rẹ̀. Aláyọ̀ lágbo méjì òrùwà tó ti ń sáré ìsẹ́ni owó ṣàpè. Owó òpè àwọn ọmọ lẹ́yìn máa bínú. A tẹ gbọ́dọ̀ ṣe kójọ ra wọn. Ẹnjiníà, ẹ yá mi ní bèsè díẹ̀ sí. Sọ́rí, tírẹ́bù ni mo fẹ́ sọ. Ọ̀nà méjì. Aláyọ̀ mẹ́lọ dé sígà ló péré ìsẹ́ni wa lé. Jésù. O wa ni ko se se ko sẹni to le da duro. O ba wọn o le da kini ọdun ko sẹni to le mu tẹsiwaju. Bí mo jẹ́ wo bó ṣe tó bí tu ẹrù rẹ̀ ń bà mí o bàbá lágbára. Ẹ má jẹ́ àfagídí sí i. Mi fi ṣe ohun ọ̀rọ̀. For the first time ministry, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí káyé lè máa fètí gbọ́. Nínú orin àràtà ń kọ yìí, ó ṣiṣẹ́ tó pọ̀ mo gbà fún. Ó ṣiṣẹ́ torí lẹ́yìn bàbá. Níbi iṣẹ́ ti ṣe ọ̀rọ̀ ẹgbẹ́ ká àwọn alùpàgbà. Wo. Mo mọ iṣẹ́ tó o ti ṣe. Lọ́rùkọ ẹlẹ́tùbá rẹ̀ àbùdíde tómi okun. Àjò ní násìrì ìwà tọ́lọ́run fara rẹ̀ hàn. Wípé àwọn yìí ní mo fẹ́ ṣohun àrà ńlá tuntun kan. Àjò ní násìrì ìwà lọ́lọ́run fara rẹ̀ hàn. Wípé àwọn yìí ní mo fẹ́ ṣohun àrà ńlá kan. Aláyọ̀ ọ̀rọ̀ ọlọ́run sọ ìwọ lọ́kàn ló yẹ. Ó ní ọmọ yìí ní mo fẹ́ ṣohun àrà ńlá kan. Ó ní mọ bọ́fọ́ mọ́. Mẹ́nu ọmọ bọ́fọ́ mọ́ o. Ó ní mọ bọ́ ṣoògùn mẹ́mọ mọ́ bá wọn jòjò mọ́ o. Ó ní mọ mọ́ bá wọn jáwé mọ́ mẹ́mọ mọ́ bá wọn jáwé o. Dáàbì lóhùn. Dáàbì lóhùn bà mí. Ẹyin tẹ́ ẹ mọ̀ pọ̀ lọ́run máa ṣoore yìí ká. Mú lórí ayọ̀ jẹ́ òwe.
Bameda Matape o Matape o Matape o Olorun yaga Eyin te fa mi testimony ni opa yida Jera wa loke koju wo yin soke Disi dola ni mo se ba lecture Mio se bi eni pe mo mo to Oluwa ni ti se idori Se mo paro oro ti mo so yin ka yo po Bi mo ba ra so ko je Kampala Kota ko jati re o ma marun ni mo ma ran Opa tu wa ma mo le lo mi o se o Emi lo mo Emi ma lo lo pa Eyin lo pe da e wa wo le baba E wa wo se baba Emi ma lo lo pa o Sa bi bi Emi lo lo I'm gonna make it.
lawa ara mala baba ma e bo ko si o ni baba yo o lo si ona ro abiyama ni baba bi mo si lara abiyama ni baba ko jo jo bo lo si lara abiyama yo tu be baba bi I get this love me the more I do the better Oh, Jesus, ni mo di mo.